ẹ̀yin t'Alájìkẹ́ kí mo rí tí ń sọ fún yín àní kí mo rí tí ń sọ fún yín àsáwọn obìnrin ti bá dórí wípé kán máa fòògùn fa àwọn aráàlú òyìnbó wálé pé dandan ni ó ṣàwà fẹ́mi ní sẹ́yìn àwọn àlè àwọn gẹ̀ẹ́fẹ́ side chick kò dùn sí yín o èmi rò pé dín nìkan lẹ́ ń sín èmi lérò wípé káyá mátá nìkan lẹ́ ń ṣe ni ìmọ̀ pé ẹ̀ tún ti bá débi wípé kẹ́ ẹ máa fòògùn fọ́n wálé ẹni bá sì wá wàkúwà náà tẹ́lẹ̀ bójú rẹ bó bá rí ìrìkúrì kò léèwọ̀ o ìbá ihun lẹ́jọ́ o ṣẹrẹ́yìn ọkùnrin ẹ̀yin mo bá lẹ́jọ́ sọ mọ̀ pé anything under skirt tí kolokolo òdì rẹ tí ò bá ti wọ̀ ìwọ ò ní mójú kú ohun tí ẹ ò ní bọ́n tí máa mú ojú kú omi tí wù tí ń mọ bó orí táyé ìwọ̀n gan Kẹ́hìndé ìwọ̀n gan Ìdòwú ni Kàfáyá ni bẹ́ẹ̀ kọ́ sí ń wọlé lewí ó mọ jáde Ọlọ́run ní jẹ́ ọ̀pàdé hàn tí ó bá yé rẹ̀ jẹ́ o torí láàrin èmi àti ìwọ gan ti mọ̀ pọ́n tí ń wàwákùwà o tọ́ ọ bá sì rírì kúrì kò léèwọ̀ o kò yé ọba yìí ní ìsìn bó bá wú ọkọ sọpọlọ rẹ kalẹ̀ o wọ́n ti ń sin abẹ́ o ìyẹn kò tiẹ̀ níwò wọ́n ń ṣe káyá mọ́ńtà ìyẹn ò níwò wọ́n tún náà ń fo oògùn fáìn wá níbi tẹ́ ẹ wà láti ba ayé yín jẹ́ all is well yìí o all is well yìí o kò dùn sí yín o ẹ̀yin tẹ́ ń ṣerú ẹ ẹ̀yin náà kẹsàn o ó di dandan o ṣùgbọ́n ọ̀nà wàwákùwà o Alájìkẹ́rin iná bó bá wú ọ wọ́n sọ wí agbẹjẹmọ́wọ́ bá ń láìkẹ́ kọ́mẹ́ǹtẹ̀ ṣí ẹ̀ dàbọ̀.